lẹni gbogbo le mo ki gbogbo eyin ololufe mi kaakiri gbogbo agbalaye oju te fin wo mi oni fo iti te fin gbo mi oni di porogodo aye oni lu fun ju imi omo yin ololufe yin Dr. Muhammad Latif elerin o meyin eyin gbogbo oda gẹgẹ bi mi se mo so e mo ja fira wa se yeye o eni tin rerin ibanuje oni gbeyin oro re eni tin sunkun ayo ni o gbeyin oro e mo ja fira wa se yeye adua o gba oju oni tia mo kiyin e ku adu ti mi eyin te nfun ani ebun kan si keji eyin te nfun ani moran eyin te nwo a eyin te n like eyin te n comment eyin te n share ati eyin te n subscribe lagbara lowo olohun ona gbari yin oni di aburu oni se kini mo mu wa fun wa loni e wa nkan fidile tabi ke fidile nkan in ti o se wa lanfani gidi ni mo mu wa fun wa loni imo so e mo ja so pe o tin ta gbori tin teyan o gbori po teyan o gbori po sugbon ka farabale ka le gbadun ara wa daada afa ni o pastor ni abalawo ni o share to yi like comment ko ba le je fun bibe ko ko ni je kini mo wa fe ko wa loni lori eto yi ogun omo ise iwo to ri omo ise ogun omo ise ti ha fe tiyan ni mo fe ko wa loni so e mo gbagbe lati mo ba wa subscribe e mo gbagbe lati mo ba wa like se n gbadun mi adua o gba ojo ni ti wa ogun omo ise ba o le yan si fe se ogun omo ise kin la lo re wa e lo re ba mi wa egun ori esi egun ori esi e lo re wa egun ori esi e lo re wa egbo aduo susu egbo aduo susu egbo aduo susu ki an fun o lori jina o an ba fun eni ti o sise emi ti so temi wàláì mo fi títóbi ọlọ́run búra mi fi kún mi dẹ̀ yọ kúò ẹ lọ rí wá egbò adúró sùsù yìí ẹ wà ẹ lọ rí wá ewé ògò àárí tútù ewé ẹ̀fọ́ ògò ewé ẹ̀fọ́ ògò ó di mẹ́ta ẹ rí ilé ẹ wọ ilé gíláàsì tí bábà lò pábẹ́nsà lò glass ti ba bi sa lu lu to lo to lo to fo to ti lo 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 to wa fo e lo re wa glass ti ba ba lo to ti fo e lo re wa e wa kan di eni be o di melo o di merin egbo aduro susu egun ori esi ewe ogo glass ti ba ba lo lo to ti fo ẹlẹ́ẹ̀karùn ni gíláàsì tí wọn ò tí wò rí tí yorùbá pè ní dígí òní tó ti rẹ dígí egun orí ẹsí ẹ lọ tí ó kùnà gíláàsì tí wọn wò wò tó fọ tí bábẹ ń lò tó lòlò tó fọ ẹ lọ tí ó kùnà egbò aduro sùsù ẹ lọ tí ó kùnà ewé ògò ẹ lọ tí ó kùnà ẹ wàá po mẹ́rẹ̀ẹ̀rin ẹ á po ẹ po mọ́ ọ̀sẹ̀ tẹ bá ti po mọ́ ọ̀sẹ̀ dúdú odò ògùnnu tẹ bá ti wá fẹ́ ra gíláàsì tí wọn ò wò rí tẹ bá ti débi tí wọn ra gíláàsì dígí ẹ mọ̀ wojú rẹ o ẹ mọ̀ wojú rẹ o ẹni kan bá ẹ mu tẹ bá ti bẹ mu wọn bẹ ra adọ́gbọ́n yọ láàrin wọn wàá kì bọ́ náà ra ẹ wàá mú ọsẹ yẹn tẹ bá ti fẹ́ kó sí ojú gíláàsì yẹn bẹ́ẹ̀ sì ṣe gíláàsì yẹn ni ẹ sì báyìí ẹ wàá mọ mú ọsẹ yẹn ẹ mọ lẹmọ lójú báyìí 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 títí tí ẹ fi kó ọsẹ yẹn sí ojú gíláàsì yẹn tán ó ti do ògùn nu bàbá àti mọ̀mọ́ àdúrà yín ó gbà ẹ mọ̀ gbàgbé láti bá wa ṣẹ́ ètò láti bá wa láìkì láti bá kọ́mẹ́ǹtì ká lè mọ tẹ̀síwájú lágbà lọ́wọ́ ọlọ́run ìtẹ̀síwájú ni gbogbo wa ó mọ lọ lámọ̀ ní àní ní padà sẹ́yìn ẹ kú àdúró tì wá tí ẹ bá ti wá fẹ́ wẹ ọsẹ tá à ń wì ẹ wàá pe gbólóhùn rẹ sí i wípé yorùbá
wọn ní orí ẹsì ò ní burúkú mọ̀ rẹ nípa kókó fún orí díngì ò ní burúkú mọ̀ rẹ ni pé wo adúósùsù èyí dúó lò nìkan ògò mi dé ẹlẹ́wìjì ẹnìkan ni mo pè ìgbà ẹni ni kó máa jẹ́ mi bẹ́ẹ̀ sì máa pe gbólò yẹn tí ẹ̀ bá ń wẹ̀ ìwẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ sì máa pe gbólò yẹn nù ẹ wọ́n gbàgbé láti máa subscribe sórí ètò yìí lágbára lọ́wọ́ ọlọ́run porogodo ayé ò nílò fún ajó ẹ ti rí báyìí dígí tí wọn ò tí wò rí oògùn ọmọṣẹ́ tó confam ni mo kọ yín ẹ try ẹ lọ rèé ṣe yóò jẹ fún yín bá a ṣe ń fẹ ẹ ṣeun ẹ kú àdótì ẹ kú fẹ bẹẹ ṣe nífẹẹ mi ọlọrun ò mọ nífẹẹ yín lágbára lọwọ ọlọrun ò ní kẹ ẹ mọ rí wáṣí ibi gíga láyé tiwa a ní ṣubú ẹmí a ní ṣubú ara a ní ron gbé sọnù bí ò sí bí ọmọ lágbára lọwọ ọlọrun ojú ò ní tìyìn ojú ò ní tìyìn ẹ ṣe ẹ kú àdótì mo dúpẹ lọwọ gbogbo ẹyin olólùfẹ mi ire lójú owó ń rí ire lójú yóò mọ rí ọ dábọ.